ni o ọmọ. Ìyàndá o, Akọ́rẹdé o, lọ́jọ́ àná ọmọ Alímìyáhù ni mò ń ké sí lọ́wọ́lọ́wọ́. Kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ, kó o ṣe púpọ̀ ọdún láyé. Wọ́n kì í bí ọlọ́gbọ́n ẹ̀rọ o, wọ́n kì í bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Orógbó ló ní kó gbọ́, Àwùsá ló ní kó lè gbèjè lórí àtẹ. Ṣó wá dílé àwọn bàbá tó bí ẹ lọ́mọ? Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé o, Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ àjẹgbìnjẹ karahun máa fi karahun fọ́rin mu. Ṣèbí wọ́n lọ máa gbọ́ sásà mọ̀mọ́mọ́ sá, ọmọ àgbọ̀yáyá mọ́mọ́yá. Ìbàdàn májàmájà ó kára iwájú lẹ́rú. A kì í wáyé ká má máa lárùn kankan nínú ara. Ìjà àgbòrò lárùn Ìbàdàn. Ṣèbí wọ́n lọmọ ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé olódògbò kẹ̀rí lójú ogun. Ìwọ lọmọ àwọn kẹ̀bẹ̀rẹ̀ bìjà. Ìbàdàn kúrẹ́, Ìbàdàn bẹ̀rẹ̀ kí ọ̀tọ̀ wò ó. Ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyé pomu, àṣejìrẹ́ lomi àbùmúbùwẹ̀. Nílé Ìbàdàn nílé Olúyọ̀lé. A kì í wáyé ayé ká má máa lárùn nínú ara. Ìjà àgbòrò lárùn Ìbàdàn. Ìyàndá o, mo ní happy birthday to you o, kó o ṣe púpọ̀ ọdún láyé. Ìdùnnú òbí ló jẹ́ o, wá ní báwọn dàrí ìbànújẹ́ lọ́lá Ọlọ́run ọba. O ò ní báwọn dàrí pòṣé lọ́lá Ọlọ́run ọba. O wá ní báwọn dàgbègbìn bí ẹgbẹ́ oṣù lọ́lá Ọlọ́run ọba Allahu Rabbi. Ìyàndá o, happy birthday to you o, kó o ṣe púpọ̀ ọdún láyé.